save your soul garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Numbers of Reality. À ń talẹ̀ bẹ́ẹ̀ ni a sì lè bá yín kọ́lé sórí èyíkéyìí ilẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wa. Tẹ́ ó sì gba kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù mẹ́fà péré. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ́ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédéé iye tí wọ́n talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnà rárá sí Lekki Seaport. Bẹ́ẹ̀ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira. Tí a sì ń tẹ̀yí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní 2.5 million naira. Documentation ìṣọ̀ lórí gbogbo ilẹ̀ tẹ́ bára. Ilẹ̀ wa ò ní ìsan feeling títí yọ kùnùnù débẹ̀. Iná ìjọba débẹ̀. Bẹ́ẹ̀ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àní káyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn. Ló jẹ wá lógún ní Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn. Nílànà Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú Save Your Soul Garden and Numbers of Reality. Àǹfààní bíi Save Your Soul Lagos Central Mosque, Save Your Soul International School, Save Your Soul Hospital, Save Your Soul Madrasa níbi tá a ti máa kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti Save Your Soul Technical School ilé ìwé ẹ̀kọ́ṣẹ́ ìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save Your Soul Garden and Numbers of Reality office wà ní number 3 Ayégbàmí Street, Ikegun Folú Ìbẹ̀jù, Lekki, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 08035394728 tàbí 09014825779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447908859037. Save Your Soul Garden and Numbers of Reality. Ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. Òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run ọba àlá òfìwòsàn ẹ̀ tí nídìí. Kálẹ̀jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé. Ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa. Tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. Ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic Medicine? Ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. Àwọn oògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú. Tí ó sì wúwo gba ìsàn tí gbòǹgbò tí gbòǹgbò tára fi dá ṣáká. Bí Abatu Saudal Black Seed Oil, Bolul Ibli Miracle in Camel, ìyẹn omi rànkúmí, Hell Water Olive Pomace Oil tó jẹ́ gidi, Asuna Mixture akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ jẹ̀díjẹ̀dí. Ní Asuna Islamic Medicine, àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ ẹnu tó ń bẹ o. Èyí tí ó tún palẹ̀ kọ́ mọ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà. Káyà ọmọ dun ni ẹ̀yìn ríro tó fi mọ́ èyí tí ó ṣàwòtá gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine. Àwọn oògùn ìwòsàn tí ò níye méjì inú tí mọ́ làáfíà tó ní lágọ̀ọ́ ara. Asuna Islamic Medicine wà ní Brooklyn Rise SE231JL ní UK London. Telephone 07480839910. Asuna Islamic Medicine fún ìwòsàn pípẹ́ tí ò múni takuntọ́ lọ́hùn. على الدوام والابتعاد عن الحرام. السلام عليكم gbogbo jama muslimi. Al-Qur'an lo fi ye wa wi pe liloko tabi laya aso asiri lo je. Hunna libasu lakum wa antum libasu lahunna. Subadi dogba ninu igbagbo esin. A ma ro ogun emi gigun sinu ife gaga bi loko laya. Ni sakina salafi matrimony. Se sana irorun fa wa ta ki da wa duro dede. Tan woko tabi yawo nitori tolohun atase. Pelu itoka ojise la Muhammad sallallahu alaihi wasallam. Lona salafiya ti oni amuluma la igbagbo nu. Ti o si san gbowo ibobe ka to jo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba won woko tabi wa ya loju ona salafiya nibi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07466347748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbirupin ti o yo ma re ni la se gudo gbirupin to ba da sori ile kile kumaba tabi gbirugbin kirugbin sori ile to da gbogbo wa oni siyan lolo oba la ni sakina salafi matrimony se ni didogba ninu igbagbo lo se pataki ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó ń fàṣágbó ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́ ńlá Muhammad tọrọ òun lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tó bá aláwọ̀ fìwòsàn rẹ̀ tí nídìí àwọn prophetic medicine tó kápá ìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara lálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní chicago illinois ní usa àwọn prophetic medicine bí omi rànkúmí wàrà rànkúmí hell water black seed tá a mọ̀ sí abatu sauda zaitun ruman zebi èso sanjabi tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ
sọ̀dọ̀ tún. Bíi Roykio tó dára fún ìtọ̀ àtọ̀jú. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Roymatin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tó ń tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa rẹ ni jẹ́. Àtẹ̀yí tá a lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀. Prokio lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower ọ̀gbẹ́yìn. ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fún ni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Imuroi ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Èyíkéyìí prophetic medicine tẹ́ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú. Goodness prophetic healing ní ẹ̀kan sí. Wọ́n wà ní Chicago, Illinois ní USA. Gbogbo ìpínlẹ̀ tó so USA rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé Canada. Ẹ sá ti kàn sí Aja Vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783. True prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá. Goodness prophetic healing ní ẹ̀pẹ̀ lọ́wọ́ kan. إنك أنت العليم الحكيم اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما يا عليم يا خبير اللهم رب جبرائيل وميكائيل وإسرافيل فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون اهدني لما اختلف فيه من الحق بإذنك إنك تهدي من تشاء إلى صراط مستقيم ادوبو فون الله وبا وبا تو تون سو واني يباده تيني تا تون با باده ايامي نينو اوان اوان اريسا مي اولون اي تي اولون وبا غبي سينو القران الكريم تو وا كو سينو سوره الزمر ني انا اتي كيكو نيبا ايا لكتا ti Ọlọ́run ọba ti ṣàlàyé pé ẹ̀sìn méjì ló pín sí ẹ̀sìn tó mọ́ àti ẹ̀sìn tó rú ẹ̀sìn tó clean àti ẹ̀sìn tí ó dọ̀tí ẹ̀sìn tó clean ó náà ni ad-din al-khalis ẹ̀sìn tó dọ̀tí ó náà ni al-ladina takhadhu min dunihi awliya àwọn ẹ̀yẹ lẹ̀sìn wọn dọ̀tí lẹ́yìn wá gba náà Ọlọ́run wá fẹ́ sọ díẹ̀ nínú àwòrán àwọn ẹ̀sìn tó dọ̀tí ọ̀nà táwọn èèyàn ń gbà sí ẹ̀sìn tí ó dọ̀tí Ọlọ́run fẹ́ sọ díẹ̀ nípa rẹ̀ fún wa ìyẹn náà ni ẹ̀kọ́ tó nínú ayé ẹlẹ́kẹ́rin àwọn ẹ̀kọ́ tó dẹ̀ wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ṣàlàyé àdápadà ọ̀rọ̀ fún wọn láyà yìí nínú ayé àtàfẹ́ kà yìí àdápadà ọ̀rọ̀ lọ́lọ́run ọba ṣe fáwọn tó ṣọ̀ṣọ́kúṣọ nípa rẹ̀ ọwá ń túmọ̀ sí pé tí wọ́n sọ náà ara pé wọ́n ṣe ẹ̀sìn àwọn tó bá ti sọ ọ̀rọ̀ tá a wí ni ẹlẹ́sìn ìdọ̀tí lorúkọ wọn máa jẹ́ àwọn ọ̀nà téèyàn lè gbà di ẹlẹ́sìn tó dọ̀tí òun náà ni kí èèyàn sọ lọ́rọ̀ tí àwọn tí ọlọ́run ọba fẹ́ kọ̀rọ̀ sí lẹ́nu yìí kí èèyàn sọ lọ́rọ̀ ẹ̀ jáde. Ayé asúrẹ́tò azumar ayé ẹlẹ́kẹrin òun náà ni ẹ̀kọ́ tòní ọlọ́run ọba ń dá wọn lóhùn ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà dá wọn lóhùn ọ̀nà ara ni kì í sọ ọ̀nà direct. أعوذ بالله من الشيطان الرجيم لو أراد الله أن يتخذ ولدا لاصطفى مما يخلق ما يشاء الواحد القهار والله الواحد القهار لو أراد الله أن يتخذ ولدا لاصطفى مما يخلق ما يشاء سبحانه هو الله الواحد القهار الله بس أقول لو أراد الله tèmi ọlọ́run ọba tó bá wù mí ni pé kí n ṣe nǹkan tí ń bọ̀ yìí mi ò bá ṣe ṣùgbọ́n kò wù mí kò tí ẹ yẹ mí kò fíìtì mi pé kí n ṣe ayẹyẹ tẹ̀kídà wàládà tó bá jẹ́ sí pé ó fíìtì ọlọ́run ọba kó mú ọmọ ni kó mú ọmọ ló pé òní pé kó bímà ayẹyẹ tẹ̀kídà kó mú kó sọ kínní kan dọ́mà náà ni ó ní sọ pé àyẹyẹ lìdà tó bá jẹ́ sí pé ọba wù ọlọ́run pé kó sẹnìkan lọ́mọ ni kì í sẹ̀yìn lẹ́ẹ̀la lọ́lọ́run ọba lọ́wọ́ pé ọmọ rẹ̀ rè lastofa mimma yakhluqu ma yasha olundun won ba lo mu funra hun ki se nle wa ala fun pe o ma re lastofa mimma yakhluqu ma yasha lastofa mimma yakhluqu ma yasha
se wi pe yi te mu wan le wa mo fe mi olon ti o wa do mo fun mi mi en ba se sa ni last offer mi o ba select ni yen ni pe beyan ba je eni oke ki rara kura ti yan ba je eni oke le te de yan gan ko ni rara kura awa ta lowo lowo la ra made in China abi baba mi ibo meat ona lo ma ibo meat la ra wa bu en to joko ni sin ona lo ma ru awon fake nkan ta wo sara bata ta wo bata fake ni tori pa lowo lowo a si je yan la be yan ba je yan la gbugbu nkan tin be la ra re yo order fun lati company ni won ba se loton ma wa e de ni awa ri ban ni Olorun oba to wa da gbogbo wa sawa lawa ma so pe gba n to sa gbodo lori o ko omo to gbodo fi somari no Olorun ni last offer mi o ba mu Olorun oba so pe mi o ba mu last offer ki ba mu ki ba sesa mi ma yakhluqu inu awon eda to da ma yashau in to wu ni o ba mu Olorun wa ni to nti be na bo ti je si pe eyan in ba sesa ni to nti be na ki si se mi subhana ko ti e fit mi rara pe kin lo ma subhana kin lo ma buku ni fi mi olohun oba subhana kin lo ma ko ni je n se dede subhana alabo si ni ndi ti mo ba lo ma subhana ki si la ni olohun oba en tin je olohun yi lo ma eni ta ma se obodo lo ma to di pe yo ma lu pasia fun e omo ti e ti o ba sin pe o da iwo ma en omo mi ni wo a ma fora lori subhana Olorun ni mo ma patapata kuro ni bi a je pe kin olomo eyan ma doti latara omo ni awo eyan la ma wo pe ola wa nbe ni gbogbo wo to bi ma ni nsi won na ma pe wahala lo nsi abi o se wahala ni ko to ye obinrin gbo ba kokko wa nu yo wonu wahala won na wo obinrin ko to loyun yo ma fosoke yo ma lo yo ma lo to ba ti loyun ba eyan ha nkan dinu ni eh so Olorun wa loyun ni to ba ti loyun yo re subhana en ti o si bi mo loyun na ni bi o si loyun na bi o ba je po ba bi ma na lai loyun na ni yo sa to mo na ke se kan na ni o da o da ti o ba tun wa bi ma omo mi lo le fe ko bi ngba na ara wa subhana hu ni ye e bi Olorun oba ma koja ba ni ti o ba bi ma sokunrin le po bi ni ti o ba bi ma sobinrin le po bi ni ti o ba bi ma se yoko kan ni o ma bi abi ni beji ni o ma bi subhana en gbogbo awon royin ye ko fit ti nje Olorun oba subhana hu wa ta'ala Olorun oba bi fola re ma pe subhana emi Olorun ma mi o bi ma mi o si le ni mi o si le bi en ba pere Olorun o ma fake lo ko re nje subhana e so mo julo wo fe mi Olorun oba tori bi mi Olorun ani huwallahu alwahidul qahhar Olorun lo gangan alwahid eni ti o ti e leni kankan e so bo omo le nso biyan oba lomo en ti obi ma laye ni sin ninu omo ede eniyan yo sa ni baba abi en bi oba ni baba yo sa ni iya bi oba ni iya yo sa le bi Olorun ni mo koja kin lomo in to tun koja ali lomo ko tun koja temi Olorun oba biyan oba lomo gbogbo en ti olomo bi ta ba bilere ni sin yo ma pe mo sa laburo abi bo ba ku yo re ni sin abi bo ba si fe sin kan yo re ni wa ba jeun ni Olorun ni temi koja abi alwahidu emi eyo kan soso ni mi ninu pe mi olomo eyo kan soso ni mo je ninu ijoba mi eyo kan soso ni mo je ninu bi mo sin dari nkan bi sin lo ti nkan o fi daru eyo kan soso ni mi Olorun le mi ni al-qahhar oba to bu aya to tun koja bibu aya en ta ma ro yin laarin pe won ni qahhar obodo je si pe ise re yato to ba da nkan o yato si nta wa ba da to ba se nkan o yato si nta wa ba se to ba pase o yato si ase ta wa ba pa en ta pe ni qahhar ni Olorun ni won ni qahhar o na ni olubori báwọn èèyàn bá ń jà ní ìsinmi ẹ̀ méjì bá ń jà á máa pé àkótí mẹ́ntí ó
ti o bori ti o win emi olohun ko si un be nbi temi ngba ta awon alagbara yin ja laarin ara won a ma pe si russia ni o se ni abi kini ni o se ti ma nbere awon yoba ni ibere ogun laari nibi ede eyan niyan o nibi ede eyan niyan o to olohun ise be to olohun baba ba yan jagun ma wule doubt of eyan kan le ko da gbogun ti an fi ti ma fi kale ni o fi o kale si olohun ba so pe baba wa do tolorun daada o ma ni pinu ko haruna beni kan ba fi si ogun si o to ba do tolorun daada o bori e tori gbe o so pe iwo olorun ha ibi ti e mo nse iwo na si lo ba olubori to ba se pe ti e mo nse je ki n bori re koda ko je si pe o han saye polagbara ju mi lo eyin ti an pe ko haruna olorun ni je ar ko haru awon eyan wa ma so abdul qahhar sugbon abdul wahid po abdullah na po o si da ka ma so abdul qaha every sin olohun oba ta n pe ni qaha naam aya yin ton keke ngbo la wa ala allah an yattakhidha walada nasfa mimma yakhluqu ma yasha subhanahu huwa allahul wahidul qahhar ansa olohun oba laarin ninu aya yin olohun ni lawo to ba je si wipe emi olohun ba ti e fe lomo yin mi o ba select omo yin o fi ye wa wipe nkan kan ti wa tawon kan so se mo pe teyan ba so pe to ba je si pe mo fe calling ni ke se ru le teyan ko yin ni ma ko nda teyan ba so roro ba nja de o ye ka bile re pe ki lo wa bile kini kan ti wa to gbo ni boyan so fun pe oku gbe re ko lowo ko le ko koda ko le ra block e yokan boyan ti so ba nipa re ngba to wa gbo nkan yi lo wa fi so yi pe ti ngba ti e wa ko le siru awon legwegwe e te nkan ni ma wa ko awon fu yi wa yi pe olodun ti so ba yi pe la wa radallahu an yattakhidha walada ha o ti gbo nkan kan ta won eyan so ni won so la ida nipa tan nipa Allah subhanahu wa ta'ala ki wa ni won so eleyi ni a gbe yewo bayi wa hadha radd la yakun laysa sari laysa raddan sariha awon eyan ti so so ku so nipa olodun o si ye wa yi pe won so po lomo na wọ́n sọ pé ní kí ni ọlọ́mọ ọlọ́mọ àti ń bá tiẹ̀ wá lọ́mọ sáwọn ọmọ kọ́mọ tẹ́ ní mo ní náà wá ní màá wá ní gbogbo ọtọ́ ń pọ́ lọ́nà lọ́mọ ẹ bá bẹ̀rẹ̀ lómi lélẹ́ ni pé kí ni ọ sẹ́rú ọlọ́run ní àbọ̀mọ ọlọ́run ní ọ ní tí ó wí ni pé láwọn tí ì ṣe mùsùlùmí ẹ mọ tí ó wì kí ni ó wì jẹ́ ọmọ ẹpọ́ ọmọ ọlọ́run fíìkì ló kọ̀ rẹ̀ ń jẹ́ bọ́ bá yẹ pọ́ ọmọ ọlọ́run bá ní ọ ni èsì tó rí ń fọ́ ẹ níjọ kan báyìí báyìí èsì tó tálíkà tó rí lé kọ́ ese to n fese rin kiri ese ti a to fese ko ese omo olohun tun ma omo obo ijiya abi ni o ba ti ejo ma nigeria to ba lo omo olohun ni asiri e tu o jiya gbogbo ara nigeria ni jiya abi mato o ja gallop wa mato omo olohun na ja gallop se ri pe oponu ni o koko pera re lo ma kini lo omo olohun o je ma won ara re ko mo pe eda olohun ni o boyan ba jo mi eyan ke se ba ni ori eyi jẹnu ara yin yàpọ̀ ọmọ ọlọ́run lẹ́jẹ́ àwọn èèyàn sọ pé ọlọ́run bí ma ọlọ́run lọ́mọ ọlọ́run mọ́mọ lọ́lọ́run fi ń dá wọn lóhùn láàrin nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ọlọ́run gbé wá ní àlùkùránì lẹ́yìn mọ́ iye ààyè Surat al-Baqarah ayah 116 si al-Qur'ani re Surat al-Baqarah ayah 116 o ri bi an so polo nlo ma nbe wa qalu takhadha Allahu walada wa qalu takhadha Allahu walada subhanahu bal lahu wọ́n ní ọlọ́run ọba ìtàkàdà wàládà ọlọ́mọ kan ó ní kí ni ìkí á rìn àtọ̀ àgbà àtọlọ́mọ kan ẹ̀rí nǹkan wọ́n ní ọlọ́run lọ́mọ kan ọlọ́run wa ní àtọ́mọ kan àti àtọ́mọ kan subhana mímọ́ mi èmi ọlọ́mọ wo ní tí mo ní èmi mọ́ dá ní bàlá owó máa fi sàmà wá tí wà láwà rù mí. bíntín bá pèrè lọmọ ọlọrun ní ìsìn tẹ bá bílẹrẹ pé kí abó ló ti wá jọ ọmọ ọlọrun yóò pé kò lè yí ọ ni kò lè yé mi bó àtọwọ bá ní ọba sọrọ mi ò sì yé mi
bawo wa le ilewe si wa le ti o le be si nigba ta lo ta wa nle ilewe ta jo lo le eko mo ma ngbe on class mo ni la kai jo lo bo le ilewe si ayo ti o wa ye o pe won ti mu won ti di omagolo won ti di opolo re ma kini magolo 1+1+1 kini o fun wa wa ni lodo ti won eh to ba ti di 1 won pe ah bo lo si wa je wa yo gba ko le yo ni o da ko si ni yo lai lai na iwo ke se be won so polo nlo mo won so pe kini olon lo mo suratul baqara aya 116 ina la kini pe won olon lo mo olon ni mi olo mo o eso la suratul yunus aya 68 olon ba so pe qalu takhadha allahu waladan subhana هو الغني له ما في السماوات وما في الأرض له ما في السماوات وما في الأرض من عندكم من سلطان بهذا الله ما لا تعلمون أتقولون على الله ما لا تعلمون Ọlọrun ni ori yin ti daru e si ma so so ku so nipa Ọlọrun te ma nti oye Ọlọrun lo ma ha bo le si wa ma bo Ọlọrun nbo e ti ri bo lo se niga nbo e ti ka ta lo mo ohun nju won bi nju ta lo so lo ko bo lo se je nbo an bi si kin de ti ojo bi e ti o ba bi tan bo lo se re se ta lo fun loyan bi o ba si mo yan ta ni fun lo nje so lo na ni wa nbo nbo on gbo nje abi gbogbo awon kan tun ti rubbish ti o se gbo ki won sa fi ti so do Ọlọrun Ọlọrun fi gbo an pe ataquluna ala allahi ma la ta'lamun Suratul Anbiya aya 26 Suratul Anbiya aya 26 Ọlọrun Ọba sọ pé wa qalu takhadha ar-rahmanu walada wa qalu takhadha ar-rahmanu walada subhanahu bal 'ibadun mukramun Suratul Maryam bakana aya 88 ati 89 won sọ yi pe wa qalu takhadha ar-rahmanu walada laqad jintum shay'an idda tun so kale suratu maryam aya 35 olorun ba so pe ma kana lillahi an yattakhidha min walada ma kana lillahi an yattakhidha min walada subhanahu idha qada ìsọkúsọ tí wọ́n sọ nípa ọlọ́run wọ́n lọ́lọ́run mú ọmọ wọn sọpọ̀ bímọ láàrin a máa kẹ́kọ̀ọ́ pé kí lọ́fà tí wọ́n sọpọ̀ lọ́n bí ọmọ tó bá lọ́wọ́ náà lọ Quran ìtàkádà ìtàkádà lọ́ba mẹ́ kí ni tó máa ìtìkáàlù lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ ẹ̀sìn ìtàkádà ó yàtọ̀ sí àkádà àkádà ó mú nọ́málì ìtàkádà ó wà àmọ́yà ó sọ di tiẹ̀ ẹnu ìtàkádà ó ṣe kí ni ó mú ní mú kó ń lo ní ìtú ẹni ẹ wọ́n wá ní ìtàkádà wọ́n lo ìtàkádà fọlọ́hún wọn wá sọ pé wàládà ó bímọ tó bá gbé alukur'ani yẹ̀wò dáadáa ibi tó ti máa rí wàládà kéré púpọ̀ ó kéré púpọ̀ ṣùgbọ́n ìtàkádà rẹ̀rẹ̀rẹ̀ lọ́lọ́ kí lọ́fà tí wọ́n fi yí kúrò bí wàládà tí wọ́n fi lọ mú ìtàkádà á máa gbọ́ tó bá yá tó nígbà tí wọ́n wá sọ̀kúsọ yìí ọlọ́run ní láti dá wọn lóhùn ló fi jẹ́ sí pé téèyàn bá sọ̀kúsọ àádá lónìí àásí kínní àádá lónìí àìdá ìbọ̀rọ̀ ni tó bá sọ̀kúsọ ẹsẹ̀ láyé fún ẹyìn pé tó ń sọ yóò wọlé ọgbà kì í ṣe bó ṣe rí tó bá ti lè dákẹ́ ajẹ́pọ̀ support ọfọwọ́ sí ń tọ́sọ nù ni bẹ́ẹ̀ ká bá ní olè ní ọ́ tó ń wòran ó ti lẹ̀ lẹ́kulẹ̀ mọ́ lára nù ni tó bá ní oúnjàmbá ní ọ́ tó dákẹ́ tó ń wòran ó ti sọ́ ló kọ́ nù ni ṣùgbọ́n tó bá sọ pé èmi ti oúnjàmbá o ṣùgbọ́n kì í sí pé dandan tó bá sọ fún ọ pé oúnjàmbá ní ọ pé kọ́ dá padà sọ pé òun náà oúnjàmbá ni kì í sí lẹ́fù ilé ńlá ńsọ tẹ mọ pé ọrọ tíyàn bá sọ ń gbà mí ẹlòmí ọgbọ lódì ń gbà mí àní tíyàn bá pè ọ ní pèkúpè sọ fún pé mi ì ṣe bẹ lẹfù tó kéré jù tó le jẹ nù ẹ n tó kéré jù tó le ṣe nìyẹn
kawa ni po lagbara ni to fe po na ni kini ni wa ronu o se n to fe pin ni se be lori bi abo fe paro mo ibe nla ti wa ma wo ko se leko ni o abi alai mo kan ni o be nkan ba pe o lo le to si je se pe ohun iso le nti e iwo kan so fun pe mi se ole ma da lo n po le won na to ba lo le won na won na ti paro mo nu ni tori pe ki iso le lo to imi ti eleko ti ma gbigbe si aye to rorun nu ni sugbon ko wa dake on to kere ti to le se oni ko so pe nti won le mo lara yi ke se kini o ke se ti e ina lolohun si si laarin subhanahu wa ta'ala olohun so pe yin na omo buru olori buruku le yin eh ni se eyin eyin agan le yin o ya nti se mi lomo ni ele mi lomo ni o da eyin o si ni bi ma olohun so olohun won ku lara yin subhanahu wa ta'ala bolohun si wa won kini so ku so ku lara re a so fun apona meji ni olohun so direct ni pe ah he se be o olohun si gbe oro won wa ege bi gba ta so yi pe to ba je pe be ni o ye ko ri bayi iru e laya ta wa nbe sugbon aya tin so fun ayi olohun da oro won pada direct opo na alquran to lo so pe ko ri be o ni olomo o ko ti e n bi o ti e gbodo ni iru e ni aya yi ta kikan yi to wa nu suratu al isra bi suratu maryam aya 35 olohun ba so pe makana lillah makana lillahi tiem ben tara pe ki ko agbedo ti ma kana lilla agbedo ni de yoruba ko bodo ri be e tu danu ki ri be ti ma kana suratul isra ni pari e aya 111 suratul isra aya 111 olon tun ni e tu danu nbe na aya ti gbugba yi ma ni olon ba so pe ba qul alhamdulillahi alladhi lam yattakhidh walada wa qul alhamdulillahi alladhi lam isin yan nkan la ya ko lahu sharikun fil mulk bani wa lam yakun lahu waliyyun min al-mulk wa kabbirhu takbira wa kabbirhu takbira wa kabbirhu takbira to ba ti kabara olohun e ma kabara olohun awon e bi kabara to ba kabara olohun to gbo lohun to bi wallahi o ni po loma o ni po loma eni ti ba so po lohun loma abo bi ma e loma pe ko gbo lohun to bi ni tori pe awon nkan ti o sele leyin re po na la ma gbo lai pe be yan ba lohun loma en to ti so nipa lohun o buru jai jo ma ti o ni to lohun ni lo e ma gbo pada tori pe awon lawazim ti po ni lawazim al qawl lazim al qawl o na ni oro to ba so n ti o tele to je si pe oran yan si ni o gbodo tele to ba ti soro yen mo pin ti o tele na o ti wa nu nto so o ko ya ba yin awon to so po lohun lomo yin olohun da pada fun direct gege ba se kasratul isra basul furqan aya keji olohun ba so bi alladhi lahu mulku samawati wal ard al furqan aya keji alladhi lahu mulku samawati wal ard خلق كل شيء وخلق كل شيء فقدره تقديرا سورة الجن آية كتابة كنا تلو سورة الجن آية كيلو آية كتا سورة الجن ما سيكو ما هو سورة الجن آية كتا الله نكي سبي مكو وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه تعالى جد Maryam aya 92 Olorun ba so pe wa Maryam baqil ar-rahman an yattakhidha walada wa Maryam baqil ar-rahman an yattakhidha walada eri Olorun ni wa Maryam baqi oni wa mattakhadha oni la lam utun lo lam nbe eri gbogbo o sa ko pe me oni ma kana gbogbo we ti yan fi ma gba soro pe ko ri be ko ri be ko ri be won danu emi ko mi olomo olorun fi gba soro en ba ni ma kana ko jeje be lam yattakhid ori nbe na o ben lam yattakhid o men be o tun ri pe mattakhada o tun ri nbe o tun pe wa ma yamba bi gbogbo olorun fi le ku lara ni pe
mima lọlọrun ọlọrun ọba oni nkan kan tan pe ni ọmọ o na awa le nti o bi wa le re pe ki a ni bembe ngba na kini life ki eyan ọlọmọ ọlọrun ka bọ lọrun lọmọ eh kini wahala yin gan tan ba ki eyin muslimi wa wa yi alọrun lọmọ eyin ni ọlọmọ eh e ma wi tin pọle ko lọmọ awa na ma wi pe ọlọrun lọmọ eh pe kin wahala yin te ni ọlọmọ a wa so fun yin pe wahala yin te lọlọmọ opo e ma gbọ eyin te lọlọrun lọmọ wahala yin po eyin apọnle fun ọlọrun ọba wa subhanahu wa ta'ala ma le ro yi pe o na yo ma ji apọnle fun ede eniyan bawo la ti ba ma royin ọlọrun a ma royin ọlọrun bi ọlọrun ọba gbogbo n to ba je apọnle fun e gbogbo to ba je apọnle fe da re to ba so pe apọnle lo je fun o na a ma gba apọnle ni sọ gbogbo to ba je apọnle fe da re to ba ti so fun aye pa pọnle lo je fun a to be ka so pe royin re ni o ọmọ ẹdẹ ènìyàn bàbá bi wá lè rè pé ẹni tó bímọ àti ẹni tí ò bímọ ta ló pé jù ẹ dákun ẹ dá mi lóhùn ẹ dáhùn àbí ẹ ẹni tó bímọ pé jù kín lọ a máa fojú wò bẹẹ bìjúmúlà nìyẹn o jẹnẹra kínní ni à ń sọ yẹn o alẹ lómìn tí ò bímọ tó pé jù ẹni tó bímọ lọ tùmọ́kọ̀ pọ̀ ni ẹni tí ò bímọ tó pé jù ẹni tó bímọ lọ ọ wà torí pé ẹni tó bímọ tó yẹ kí gbogbo ọmọ rẹ yaku ya wọn dàdúgbò rú ni bá a ṣe ró lè ń bẹ láàrin tọ́ọ̀gì láàrin ohun láàrin gbogbo rádàrà àwọn tí ń dàdúgbò rú ọmọ mẹ́fà lóbi gbogbo mẹ́fà ẹ̀fà wá ya karambà ní kalẹ̀ ẹ dákun kí lè wọn ọmọ bímọ wá dájú kó bímọ lọ ó bí fìtínà lẹ̀ fún àǹtí ẹni ṣùgbọ́n ní kúkúrú lápapọ̀ tá a bá wò ó ẹni tó bímọ yọ máa wù wá pé eléyìí péjú ẹni tí ò bímọ ìyẹn lọ́fà tó jẹ́ pé ẹni tí ò bímọ yọ sá máa sáré káàkiri ní mọ̀fẹ́ bímọ o ẹni tí ò níyàwó yọ máa ronú pé èmi náà fẹ́ níyàwó kí ilé bá bímọ o ẹni tí ò tí lọ́kọ́ náà máa wò kì fẹ̀fẹ̀fẹ̀ pé ní ata ṣé mi ní ó ṣe rọkọ báyìí kí ma gbọ́ mi lọ́wọ́ tó kéèyàn ó sùn àti kọ́ má sùn kéèyàn ó sùn lásìkò tí èèyàn fẹ́ sùn àti kọ́ má sùn lásìkò tí ọ fẹ́ sùn èwo ló pé jù ó rí sùn tọ̀ oorun fúnra ara rẹ̀ a jẹ́ sí pé pípí ló jẹ́ fún àwọn ẹ̀dẹ́ èèyàn àbí bẹ́ẹ̀ kọ́ ni ó di mélòó bá ń jẹ má ok ká jẹ ká mú ẹni tí ò lè jẹ tí wọ́n gbóúnjẹ kalẹ̀ báyìí ọ fẹ́ bù kò ṣe é bù ó sì bù ó fi sẹ́nu ẹ̀kọ́ lọ àtẹ̀ntẹ̀ ń gbóúnjẹ kalẹ̀ fún tó lè jẹ ta ló pé jù jámà nínú ìwọ dáadáa ọ wá wò ìròyìn mẹ́ta péré mọ́ wá fún ó sì pọ̀ gbogbo ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó lè fi ròyìn ọlọ́run ọba wa ẹni tí wọ́n sọ bọ́ọ̀lù oúnjẹ ń olúwa ìwà bá wa jẹ oúnjẹ alẹ́ yìí ìsọkúsọ lọ ń sọ ọlọ́run ọ jẹun o torí pé tí wọ́n bá jẹun àwọn kankan wà tí wọ́n ṣẹlẹ̀ síwájú jíjẹun àtàwọn tí ó ṣẹlẹ̀ lẹ́yìn kíni lẹ́yìn jíjẹ bá a bá ti jẹ á lọ tọ́ílẹ̀tì tó bá ti lọ́lọ́run jẹun nǹkan mi ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ǹṣọ́ wa sọ pé irú cwc lọ́lọ́run lò ní àbí pan ní lò a lè ròyìn ọlọ́run pé ń jẹ a sì lè ròyìn ọlọ́run pé ń mu àtọ̀ bẹ́ẹ̀ sì lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tí bá ń jẹ tí bá mu ó pinnu a lè ròyìn ọlọ́run pé ń sùn àbí bọ́lọ́ bá sùn sí gbogbo ẹ̀ ọ́ máa lọ ni nǹkan ó ti dàrú àbí nǹkan ó ti dàrú a gbọ́dọ̀ ròyìn ọlọ́run pé ń sùn pípé sì ni ká sùn jẹ́ fọmọ ẹ̀dẹ́ ènìyàn àti fún ẹ̀dá ọlọ́run ọba ó di méjì báyìí ok ń bọ̀ wá rí báyìí náà ó yẹ kọ́ ọ lọ ọmọ inú ọpọlọ rẹ tó bá ń sọ pé ẹni tó bímọ ó pé ju ẹni tí kò bímọ lọ ó yẹ kọ́ ọmọ pé ìròyìn bíbímọ yìí àbùkù lọ jẹ́ fọlọ́run gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé ká jẹ ká mu àbùkù lọ jẹ́ fọlọ́run gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé kéènìyàn ó sùn kábọ́lọ́run sùn àbùkù kódà ògbé síta àbùkù lọ jẹ́ fọlọ́run àbúrò oorun yẹn ń pè ní ògbé àbùkù lọ jẹ́ fọlọ́run ọlọ́run fi wọ́n dànù pé láta sinetron wàhálà náà ọlọ́run ní àtàbúrò oorun àti oorun gangan fúnra ara rẹ̀ kọ̀tọ́ sí mi ọlọ́run bẹ́ẹ̀ náà ni àbímọ náà kọ̀tọ́ sọlọ́run àwa lè wò pé kí ni àwọn nǹkan tó lè fà tá a bá lọ́lọ́run bímọ kí làwọn ọmọ tí ó bì ẹ já sọ bí méjì fún wa àlùmẹ́yì ló wà gbóòlù mi tá a bá lọ́lọ́run bímọ àáfin ilẹ̀ fọlọ́run pé alábòsí ni àáfin ilẹ̀ pé kí ni ẹnìkan ò sì bọ́ọ̀ sọ bọ́ọ̀lù alábòsí ẹni mi ò mọ̀ pé bóòlù ó ti wá rí ẹ jẹun fún alápèjúwe
ta lo ti bi ma nai ah baba aya e dide baba Ridwan naam ka ni gbolo npe yin ni bi en ti ma ma ki wa ek abi neku abi e ma ma ki wa ek abi neku olohun pin lagbara pe e ma ma ki wa ek abi neku olohun wa pe kan na ma yo se exam abi ni olohun ba pe paper re lọ ma ni o wa nu pin ti gbe wa si odo yin e la kon si yo pass abi yo fail ko le fail ato ki ba ma pass ni o we yo begin yo pass e ri nkan joko e joko won yo pass ki ba nje si pe ko mo e ri bo lo nsi do mi yan ni e gbogbo en to ba ti lo ma yo feran omo yo feran ko ni fa buru kankan seles lo je ka ma so fa won bi kankan ti won ma so yi pe aba won omo olorire olori kikankan ti won ma so yi pe baba won feran won iya won se kini ko feran won e so pe lele o pe ko si baba won ko si iya won ti o feran won sugbon ife ju fe lo ipile fe gbodo wa laarin aketun ati ipile ife gbodo wa ta ba wa lọlọrun lo ma ngba na bo wa ni wa jari eh se ma pe nkan sele ko si le je pe gbogbo wa lo ma re awon ile gan so po lọrun lo ma to po o la won nkan kan ti an pe ni omo olorun okay o da wa loju pe nkini yo sele n tó yẹ kí èmi àti ẹni tẹ́ pè lọ́mọ ọlọ́run ọjọ́ pín ní afaf tí wọ́n wà fún ni afaf báwọn wọn ni pé ìwọ máa ṣọ́ọ̀gù tiẹ lọ ọmọ mi ní ọkọ̀ọ̀kọ́ ọgbà tiẹ̀ náà ìyẹn lọ́fà tó fi jẹ́ sí pé kò gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀ kápọ́lọ̀ ń lọ́mọ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ torí pé ààbò sí èsì ìròyìn ọlọ́run sọ́ọ̀tù ní sẹ́ àyà fọ́ ti ọlọ́run ni ẹ̀wọ̀n dà mí ṣalábòsí o iná lọ́hà láyà ọdúnlé mọ́mí kọ́lá zàrọ̀ sọ́ọ̀tù yunus àyà 44 mo mọ̀ pẹ́ tí rí yẹn tàtún fi lọ bòmí bẹ́ẹ̀ ni tẹ̀síìrù náà nù tó ń padà bẹ́ẹ̀ sọ́ọ̀tù yunus àyà 44 àtúnṣe lọ sọ́ọ̀tù yunus àyà 44 ọlọ́run bá sọ pé iná lọ́hà láyà ọdúnlé mọ́mí Suratul Kahf ayah 49 Suratul Kahf ayah 49 Allah wa basa fi wala yazlimu rabbuka ahada wala yazlimu rabbuka ahada ah en tin kira re na ni wa ko nlo mo ah ko se se bi yan bayi le lo mo ah nkan sele o okan jura won lo ni abosin ni okan jura won lo ni Suratul Ali Imran ayah 108 ọlọ́run ni kìí ṣe bẹ́ẹ̀ ọlọ́run gbọ́dọ̀ dánwò fún nǹkan kan nínú ẹ̀dá rẹ̀ kìí ṣe yẹn nìkan ọlọ́run yẹn sábò sí sí gbogbo nǹkan ọlọ́run ò ní yàn jẹ kódà láàrin ẹranko sí ẹranko déédéé lọ́lọ́run ọba ló fi jẹ́ sí pé àwọn ẹranko tó kanra wọn láyé ló bá dojú ọmọ ìyàlùkì yá mà kálukọ́ gba nǹkan ẹ̀ padà ọkàn ọyàn jẹ ọyà máa bọ̀ bí mo ṣe ń ṣèdájọ́ láàrin ẹ̀yàn ẹ̀dẹ́ ènìyàn náà ní ń ṣèdájọ́ láàrin àwọn ẹranko náà ṣùgbọ́n wọn kàn ní wọ náà wọn ò ní wọ àlìjánu tiwọn ni ẹni tí àyàn jẹ́ ni wọ́n gbẹ̀sẹ̀ padà àgbò tẹ́ lọ́ fi ń kanra wọn ní ìgboro kan náà ọ̀nà lọ́dọ̀ wa ló ṣogbó mi báyìí mo bá ń kọjá lọ mo bá sì rí mo rá gbò tó pọ̀ mbẹ́ mo ní iléyàwó tí ì dé ewu léléyìí wọ́n ní ó ní jọ́ tí wọ́n máa wá ṣe kọmpitíṣàn mbẹ̀ yẹn wọ́n máa ṣe wọ́n máa ta tẹ́tẹ́ mbẹ̀ wọ́n máa fi àgbò ta tẹ́tẹ́ nígbè kálukú ó máa gbò ẹ̀ lọ́wọ́ yọ àkàn tẹnì kejì wọ́n bá ti kàn án tó rẹ̀ tí kan sá fún wọn kàn pàṣẹ wọn fún ìgbà tí wọn wo bọ́ọ̀lù tí wọn mọ̀ pẹ́sẹ̀ làwọn ń dá wọ́n á ní gbogbo ẹranko tó bá kanra wọn láyé tí wọ́n yanra wọn jẹ́ ìkejì náà kan tiẹ̀ padà ẹlòmíì ọmọ àwọn òpè bò ní ó ṣe lágbára àwọn ọlọ́run ó fún lágbára tí ebi àyè lágbára lọ́jọ́ kí tiẹ̀ wọ́n yàn jẹ láyé tó bá sì dọ̀hún yọ kankan padà ọlọ́run ní gbogbo nǹkan ní ìjábára bò sí sí sóràtà alẹ́ ìwọ̀n ọ̀nà 108 ọlọ́run bá sọ pé Allahu yuridu zulman lil alamin oni irada re gan o si fe mi olohun se mo irada ni kin o ti ero pe mo se ti le yan je die na ko ti lo ko ti yan je o pe mo ti ero lasan ko fi ti olohun oba
وما الله يريد ظلما للعالمين وما الله يريد ظلما للعالمين من أون كنتي وفي يكاسب الله لما أبو بيما لين تنسو سكو سوي ونا نبيك بيتين كان با جوما أبو الله مبال لما بيتي من يوما أما مبادو جولون نبيكا Oma ngbodo se kini obodo abi oma ti e ojo nbi kankan mo ma ko si ni oma to ba bi bi o ba jo ni body yo mu die na wa re ko bodo ma ni be yo jo nbi kan ayin ko foju jo e o si le fete jo be yo ba fete jo o le fete kan jo e o sa ri nkan kan be bi ah mo ti wo fini fini oma ka se kan be le se re wa ran pe ojo ti mi tabi ko ma wo pe orun ejo orun abi nsoro bi mi eh pe nsoro bi mi ona yan lele un eba awo do ri be jijore ni gboro waye laarin eni to bi ma atomo ta bi bi o ti ejora won tan yo ni bi to ti jo won e wa lo ma bi olodun ta wa nsin kini kan ojo lohun ni aba ti wa ma pe kini kan ojo lohun ko bodo olomo to ba ti lo lomo a je pe kini kan jo olodun Allahu akbar olodun nkan kan jo mi suratul nahl aya 74 an-nahl aya 74 olodun ba so pe fala ta bu ni bu lillahi lamsal fala bu ni bu lillahi lamsal inna وأنتم لا تعلمون وأنتم لا تعلمون سورة الشورى آية كوكالا آية بجوك بجا أنا نبم بوك باي لفه ما يام بوك باي توما توما بوك باي يسين سورة الشورى آية كوكالا الله ما بس أقول ليس كمثله شيء وهو السميع البصير ليس كمثله شيء ya tu ma laisa kamithli se nbo lo se tu ma re laisa kamithli kini kan ojo lohun kini ko se kini ko ojo lohun ah ko sin kaka to ojo lohun ni gbo e de isoku so ni ko ma so pe oluwa da eyan ni aworan ara re isoku so ni ko wole rara to ka pe olohun oba kini kan jo kini ka ka ojo olohun oba subhanahu wa ta'ala olohun laisa ka mithli shay laisa ka mithli shay'un wa huwa as-sami'ul basir aya wa tan ke loni to olohun oba ti soro to so yi pe wa ka la wa la wa an yattakhidha walada al-astafa mimma yakhluqu ma yasha ọmọ ọlọrun ni mi ọlọmọ àwọn tó wá lọlọrun lọmọ yìí irú ọmọ àwọn oníyàn lọlọrun ni ọyẹ ká mà sí bákan náà ni kì í ṣe bákan náà ìran mẹta làwọn tó pọ lọrun lọmọ kí ni mo pè wọn jama ìran alákọọkọ àwọn náà làwọn ẹlẹbọ ìpìlẹ àwọn olóríṣà àwọn náà lọlọrun lọmọ ẹsìn tẹ bá ti bá tó bá jẹ sí pọ ṣàfitì ara rẹ sọdọ ànábì ọlọrun kan tó bá ti lọ sọ pọlọ ń lọmọ ẹ lọmọ pé wọn mú wá látọdọ àjogúnbá látọdọ àwọn olóríṣà ni wọn gba àdéọkàn yẹn wọn gbà wá látọdọ àwọn olóríṣà àwọn olóríṣà lọlọ ń lọmọ ọmọ wa lọlọ ni a wá fi tì sọdọ ọlọrun tiwọn ìran méjì lọmọ tí a fi tì sọdọ ọlọrun àkọkọ ìran tí a kọkọ fi tì sọdọ ọlọrun tí a pè lọmọ ọlọrun ọlọrun làwọn màláyíkà àwọn àwòjà mọ wọ́n láwọn mọ̀láyíkà ọmọ ọlọ́run ni wọ́n wọ́n láwọn mọ̀láyíkà ọmọ ọlọ́run ni wọ́n ìrìn ẹlẹ́ẹ̀kejì wọ́n láwọn òrìṣà wọ́n wá mẹ́ńṣà wọn mélòó mélòó méjì mẹ́ta wọ́n ní ọmọ ọlọ́run ni àwọn eléyìí tó ọmọ ọlọ́run táwọn olóríṣà pé mọ̀láyíkà yìí sọmọ ọlọ́run ọkùnrin ni àbọ̀mọ ọlọ́run obìnrin gbogbo eléwọ̀n á tún bọ̀ wọ́n lọmọ ọlọ́run kí ni obìnrin
won ni amalaika tolorun tojo mo olorun lodo ti won won ni obirin ni won won lo obirin lo mo olorun awon mo olorun yen de ni malaika ni awon orisa won na ti won pe lo mo olorun won lo obirin la won na ben el also has to so fast aya 149 this is the 1454 Allah ba nso fan nabi sallallahu alaihi wasallam oni ba won ele boy soro so fun won fastaftihim alirabbika albanatu wa lahumul banun o wa so fa won kifiri ele boy pe alirabbika albanatu wa lahumul banun alirabbika albanatu wa lahumul banun ah so fa pe so benin lo ma lolohun oba re bi Ọlọ́run ọba sọ obìnrin ló bí àwọn wá ń bí ọkùnrin tí wọn. Naam. Tún bí wọ́n léèrè bákan náà pé a mú kọ̀lọ́kọ́ náà màlá ìkàtà iná sá. Zabu ni awon malaika wo benin la awon ma e bien le rin bo ni ati gba mo ile e kundaru si lelebo se mo bi won o lesin won o tun laju di we telebo fi saye abi to ba lo kawe loku to ba si lo kawe e de pe yo je bole die bi o ba ju letan bo wa iwe re o la loju de be nti e sugbon lebo lopolopo won e ko pataki lodo won tun kan ni diyan fi pe won se bo won tun ma luko o luko ma nbo le ti wa rika te ti gbo wi gbo awon malaika yi obirin ni won ha keyan to sa fi ti pe malaika obirin ni yo so bi o ti gbo olorun ni bi won le ri am khalaqan al malaikata inasa am khalaqan al malaikata inasa wa hum ti won baba ni we ti won fi so pe malaika obirin ni won nu iwe ta gbe lowo iwe esin wa yi nje ni won wa nbe njo te mi olorun da awon malaika bi se mo pe ba wa nbe kan to ba witness nkan yo mo pe abo ni me ba wa lo hospital ti ya kan ba bi ma obirin lo si wa nbe bo yo gbe bi omo ya ba jade won pe da kan so kunrin ni abo bin no se o da nbe obirin ni o tabi tori pe witness bi an se bi tẹ ẹ bá wà nbẹ njọ tí mo ń dá àwọn malaika ẹ náà lẹnu yín gbọrọ láti pé obìnrin ni wọn kwẹsàn tọlọrun jù sí wọn yìí ọ dájú pé wọn gbọdọ sọ pé àwọn òsì nbẹ ni torí tí wọn bá láwọn wà nbẹ á pé sí òkè lẹgùn ọdà àbí sálẹ tẹ bá sì lókè lẹgùn ọdà ń bò lẹsẹ rí ẹ ń pé kwẹsàn bí a máa wà tó jẹ sí pé máa ń pààyàn lẹnu mọ ni pé wà á má sọrọ mọ amúkọlọkọ iná ìmàlá ìkàtà iná sáwọn ọhún ṣáàhìdú ọ̀nì. amúkọlọkọ iná ìmàlá ìkàtà iná sáwọn ọhún ṣáàhìdú ọ̀nì. Quran tún tẹ̀ síwájú láti máa kó fún wọn wípé wọn lóbìnrin ni wọn làwọn malaika ọmọ ọlọ́run ní obìnrin sì ni wọn ní àlá. àlá iná أَصْطَفَى الْبَنَاتِ عَلَى الْبَنِينَ أَصْطَفَى الْبَنَاتِ عَلَى الْبَنِينَ ah ah ibu so ku so wole an so olohun bi obirin bi okunrin lo si ye ke ti e fi se a fi ti re olohun wa ni ma lakum kayfa tahkumun judgment yin yo da rara o ti e se gbo rara to e si nbe njo ta da won ẹ̀sìn níwèé torí báwọn olórí ìsàwò níwèé ẹ̀sìn ẹ bá ní ìwé ifá àwọn onífá wọn pè àwọn ní ìwé ifá gbogbo ohun tí mẹ́mẹ́ náà pé ẹjọ́ tí ọ̀rẹ́ mi là tó lọ nígbà tí ń lọ lójú ọ̀run ojú ọ̀run níbo ló ṣe nǹkan mọ̀ ní ayọ̀ bá ní ó sì gbá wọlé pé ń lọ lójú ọ̀run ọ̀rọ̀ mi là ń lọ lójú ọ̀run níbo ni ti ń lọ lójú ọ̀run ọ wá pàdé kinní kan ọ wá sọ pé kinní kan lójú ọ̀run ó sì ń lọ ó sì rí o si tun pe awon ina si n so pe akika akika oro gidi ni n so iro patapata ni orunmila ede iyan ni o si ti ku o si ti jera nbo ni ti a n lo lodi orun
bo lo se ri iriku lori o ke se oro mela lori o ha eh won ni we o won ni we esin won ni we esin won se se n gbe kale ni me se n gbe kale ni pe kini kan se se ti an da le ni sin awon na hun jo mara won pe awon na bodo ni we kan ti a ma leba eh se lepa enu yin o leko tori pe togun loto lo wa ti oya loto lo wa ti sango loto lo wa torun mi la eh ka ru ko ma wa loto ton oya to si we esin ta fan na bi olohun kan ah sallallahu alaihi wasallam o ni wi eleke ta wa ni pe e wa nbe njo ti mo nda won kan yi e wa nda jo bayi olohun fi ni malakum kayfa tahkumun malakum kayfa Ibrahim ina to nbenu surah az-zukhruf ayah 15-17 kama wule kanti e to awon elebo la nsoro ru omo ti an mu folohun ti won elebo mo mo folohun sugbon malaika lo mo olohun lodo ti won wa lo benin ni gbogbo awon angeli gbogbo angeli patapata lodo won kini obenin won wa ni gbogbo won na omo olohun ni won se ma pe ta ba bi won le pe omo olohun mi lo wa lo wa wa bayi won to be won so yi number tori pe won omo ye number kini malaika concentre moi yi member angeli eh se ma poro won oro won run pupo eh ko ti e se gbo ka wa pe mi malaika se po to rere reun latoke dile ka wa ma pe omo kini omo olohun ni won ka wa pe ko wa sa ko kankan laarin won gbogbo won na tun ni abo le fi ma pe ignorance ni gbogbo won o fi je pe oro won yi saba fun yan wahala to nkan oro awon elebo eh ni olosun ni ologun ni onigbawo ni oro won fun yan wa tori pe won o laju won tun lesin eh to ba fe da won male ko le je ju marun la te da won male nti eh to si al kitab o ma gbe we kan lowo nti e te ba fe ba soro ni pe ma je won lai lai won olo sa won ni pe nkan kan lowo ti o ba mu lo le mu sawuro lowo abi sawuro ati de sawuro de ati nkan kan ni o ko lowo nti e o si le mu ba lowo pe ologun lohun tohun o si le ma da lowo abi rin ko pe oniban abi o le ma da lowo eh yo samu nkan kan lowo nti eh no fi je pe wahala awon o to nkan ti won suba won ni ahlul kitab awon ni ejo nbe nbe die to ati ma awon ti awon olori sa pe lomo olohun to lohun fi nko fun wa pe lawa radallahu wa yattakhidha walada lawa Surah An-Najm aya 19 titi 22 Surah An-Najm aya 19 titi 22 afa wo olo omo miran tawon olorisa tun safiti e sodo olohun so e mo ko ti ye wa pe gbogbo malaika lodo awon olorisa kini won omo olohun awa ni omo olohun mi lodo awon olorisa o na la awon osa meta kan bayi bayi won pe lomo olohun won si lobirin na ni won to da oko ti won so won oruko obirin Allah ma ba so pe afaro aitum lata wal uzza afaro aitum lata wal uzza wa manata salisalukhra alakum zakaru wa lahun unsa tilka idan qismatun liza Quran ma rewa pupo wallahi aya fi ko ya ki Quran ko ya lo ko Quran ko ma ka ah o dun po tun ka ya un o dun po eh afa aitumul la tawazza wa manata salisata al-ukhra alakum zaka wa lahul unsa tilka ila qismatun liza Quran da pupo awon n gbe kale to je si pe ore gi o se regi yanyan awon ni ha ha oponu le yan lori sama won yi afaro aitum se wa ri ni soju ni o ri na ni alata allah o sa kan ni je lata ni eh ri o sa lata wale o ati o sa tin jo sa wa oza oza oruko sa ni o Mo na se la wa na so do sa lodo wa nbe na re pe ki wu na la so ah olosa eh oni oza oni kini oza eh osa na
Ne ma pe o sa nbenu Qur'an ti won tan rubbish. Olorun rubbish kini o sa. Ta ba ni bulawa so pe suratul najm na loka afara aitum la tawal uzza kekin bo. Afara aitum la tawal uzza. Ah o sanu. Olorun ni se ri lata o kokan niyan o sa kan ni je be. Olorun wa kan ni je o lata olorun wa keje wa nje o sa olorun ni ato sa na eleketa wa mana ma wo yi pe o sa ni sin bo olorun se gbe kale na alquran bi obirin ni o maestro obirin ni al uzza bo olorun se gbe obirin ni won pe lawon olo sa pile yin lo sa ti sin je ma pe e ton ma pile yin mo awon pile yin won ni gbogbo nti an pe lo sa lodo awon ki lo pe obirin gbogbo sa ti yokunrin nbe nbe o se ma pe e ti si segbe ban e ton tele awon oga yin awon to da usa le obirin ni gbogbo nti ba tin je ala usa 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 lu ki lo ko sa lu tin ti ba ni kini ni okay ipile re sokunrin ara obirin ti ba lo obirin ni ma pe e ti sonu tan be ba fe so usa gan ero usa si tori pe gbogbo usa gan gan fun ara re obirin lo gbodo je mi o mo won sonu tan pe osun so obirin ni abokun eyin te mo tun oya eyin te aya yin baba won lo sun osogbo mi bayi so obirin ni abokun aha won lo obirin ni osun I want bad DM menti won ele won fun ni approve a pe ko ma sosun o na ma lo ma sin osun en so mo pe ego na ni o baba tun sin osun na en pe iwo okunrin odidi okunrin o wa n so pe kabiyesi fo benrin to le pe go ni o obirin lasan lo wa n lo so pe oluwa re ni waju obirin okunrin ti e ti ku lokunrin ti eni yen o ti da abo okunrin o ti de alai mojo okan gbaworan okunrin won lasan baba ro obirin ti ba nsin osun a pe obirin ati obirin nsin ra won so mo we abuku ni okunrin nisi ma lo be ju a po okunrin wa gbe nkan leri ko na a ma lo be a ma so po lohun obirin to ibi a se lo ni pe o sa ni pile re ki lo ko re obirin ni o eyin te lo sa to je po okunrin lo sa ti a so pe e tun ti gbe gbagi tun gba lodo awon olo sa gan se mo pe ti kuna lodo Olorun tele tele mi yan ba kuna lodo Olorun ti o ba kuna lodo awon olosa oro e ma san die sugbon e ti kuna lodo Olorun e tun lo jamu lodo awon o lodo awon olosa lo fi yi wa pe Olorun so pe osa aboni o tun wa lele keta wa mana tasali satali ukhra wa mana tasali satali ukhra Olorun ni ati osa mana tana obirin lo na Olorun wa ni obirin ni gbogbo obirin te lo mo Olorun lawon eyan meteta yi te lo lo mo Olorun lo je Olorun wa soro fun pe alakumu zakaru wala hul unsa alakumu zakaru wala hul unsa seyin wa ni eyin le wa n bi okunrin tin eyan ma bi okunrin e ma po okunrin la fe bi e bobirin okunrin la fe bi e bobirin o to e ba bobirin e lo bo mole eh omo ojuti emi ah won a ma so pe obirin mo bi ni àwọn olóòsà bí wọn ti ṣe nípìnlẹ wọn ni tí wọn bá bí obìnrin báyìí wọn lọ sin obìnrin láàyè wọn yìí dálẹ́mọ̀ owó dátò sú ìlà lọ́jọ́ aṣọ lẹ́ẹ̀kan yìí pé wọ́n jìnà sẹ́kọ̀ púpọ̀ ìyàwó ẹ rọbí ó tó bì mọ̀ wá bíi tán tó wá sí ẹ̀hún ọwọ́ ojú ẹ̀ ọwọ́ abẹ́rẹ́ rẹ̀ ó lè pọ́bìnrin ni o si gbe kama o si gbe le o si gbe ebe o si deru pebo iru esin kesin wo lele oni esin ofo lele oni eni pe ti ba bi okun won ma jokiri pe bi mo ti awe ba bobirin yo ma kakiri yo ma sari bo ninu bi e ma je won ma ba bi mo o saje lo bo mele kama iku yaju esin lo la ilaha illallah tó bá rí gbàngàn náà gan iwo obìnrin náà tó ń sóòsà sórí pólì rẹ ò pé sọ mọ̀ pé àwọn tí wọ́n pa yínkù ẹyin tẹ́ẹ̀kù ńlẹ̀ náà nù ó tún wá ń tẹ̀lé wọn lẹ́yìn àwọn náà wọ́n pa yínkù ẹyin tẹ́ẹ̀kù ńlẹ̀ ó tún wá ń tẹ̀lé wọn lẹ́yìn wọn náà tún ń rún òtún wọn tún ń sọ ọ̀sún ó ń ṣe ọya ó ń ṣe òkè ìbàdàn ó ń ṣe ògìyàn ó ń ṣe ọbàtálá ó ń ṣe gbà ń sàwó ọlọ́jọ́ olóṣù nǹkan
ba mo wa ri bani ti oro wa ri bayi olorun wa ni eyin so pe e fe ran ke ma bi okunrin e fe ke be fe ke bi obirin gbogbo sayin yi obirin wa ni won e wa lo mo olorun ni won olorun ni alakum zakaru wala hul unsa alakum zakaru wala hul unsa olorun wa ni judgment yin o da rara tilka nte so isokuso te so yen izan nigba na kismaton biza tilka ila Ọlọ́run lọ́mọ kan, obi kan. Ṣùgbọ́n lázímọ̀ ọ̀rọ̀ wọn tún ṣàfihàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ́dọ̀ ọlọ́run náà padà. Torí bàbá bí wọ́n lérè pé bó lọ ṣe jẹ́ ń tiẹ̀ ta ni ọ́ yọ̀rọ̀ pé ọmọ ọlọ́run lòun. Ọlọ́run tún bí wọ náà. Bàbá rẹ̀ ń kọ́ ńgbà náà. Kí ló ń ọmọ ọlọ́run náà ni? Ọlọ́run bí bàbá rẹ̀. Ọlọ́run tí wọ́n ń bí bàbá ó tún bí ọmọ. Bó wa ni kí ni bàbá wa ń jẹ́ bàbá sí bàbá tiẹ̀ sí à ń jẹ́ bàbá rẹ̀. To ìyá rẹ̀ ń kọ́ ta ló bí ọmọ ọlọ́run ló náà ìwọ ọmọ náà ọmọ ọlọ́run ni ọlọ́run wa jẹ́ grandpa grandma àbí àbí wo láwà wí mẹ́ báyìí. Gbogbo àwọn nǹkan yìí ọ̀rọ̀ tí rùn ni. Ọlọ́run a dúpẹ́ tó sílẹ̀kùn làákàyè wa láì kéwú láì sọ nǹkan kan gan-an bíyàn bá ka sense tó bá ké sense àbí tó bá ka sense yóò yíyọ níbi kíní ọ̀rọ̀ púpọ̀. Kò tiẹ̀ bámúrárá kò bámúrárá àwọn kẹfìrí àtàwọn àwọn kẹfìrí yahud àtàwọn nasọrọ nínú sọ́làtò táwùbà àyà tẹ́tì ẹjá kẹyọ kan náà sọ́làtò táwùbà àyà tẹ́tì wọ́n sọ wípé. Sọlẹ̀ kan sọ fún wa pé àwọn yahud àtàwọn nasọ́rọ́ tá a mọ̀ sí kìrìsìtẹ́nì àkídà àwọn àdéọ́kan pé ọlọ́run bímọ ọlọ́mọ yìí a sọ fún yín pé lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ ní mọ́síkíní ni wọ́n ti mọ̀ ọwọ́ inú tíra wọn ni wọ́n gbé wọbẹ̀ yín náà mọ paul ara tó dá sára báíbù olóòsà ni paul ṣùgbọ́n ọgbà ẹ̀sìn nasaraniya ní gbangba ayé ṣùgbọ́n ní ta oní aim and objective pẹ̀lú ìtọ́gbọ̀n ọwọ́nú ẹ̀sìn láti lọ bẹ̀sìn jẹ́ ọwọ́ apá gbogbo sẹ́tánà ń fihàn náà bí wa àyíṣà àwọn àyíṣà ọ̀làtò ọwọ́ apàdé ẹ̀dà àwọn alágbára ayé ìgbà náà wá rí pé ti ń seun ló fífọ ìjọba àwọn wá sọ́pọ̀tì ìdí ìyẹn tó fi jẹ́ sí pé tiẹ̀ ló borí padà wọ́n wá tẹ gbogbo dáwà nẹ́bí wa àyíṣà àríṣọ́lá tó wọ̀sẹ̀lá wọ́n tẹ mọ́lẹ̀ pátápátá àwa gbọ́ mọ́ àfi díẹ̀ díẹ̀ tààtàtàrà máa gbọ́nà báyìí padà. Àsọ fún apọ́lọ́ àwọn ẹlẹ́bọn ní àti gbà kúránì jẹ́rìí sí náà láyà tá a kà yín àwọn yahud wọ́n sọ pé òun ṣe é rù wọ́n lọ́mọ ọlọ́run ni
ana sora wani masihu mesaya wani omo olon na ni olon wa ni dalika inti wan so loke ati wan so ni sale qawluhum enu wani tin jade o ke soro to nipile o tani imboni ati wa mu yudahiuna kafaru min tumbe yen kidada kan si lo gbe qurani ko ye wo ba be ipe mawdi o yo len on be na awon firaku islamia na o awon sect to wa la be islam ta won na ti lo tenobo to je pe nto dale to da to to da establish firqa yen le sect yen le o le rongba tawon na gbigbe kugbe wonu islam won be o suma wa yan na ne se islam yan na ne o won dan me mo si ri qur'an yi pada eh suma gba ti ri bible wa yi pada ti an tun ni tawrat yi wa yi pada bi nkan se sele ni o gbogbo tira esin abi anabi olon kan tolorun fi ran ti won ba ti le ri yi pada e lo mo pe esin lai lai lele ni gbogbo tira anabi olon ti an yan ba ti towo bo ti an yi pada e lo mo pe esin yen o won ti da lona won se kini won ti da lona e lo olon fi da gbogbo islam tori gbe qur'an yi won o le se kini won le yi pada e gbe ese ogun omo ogun ten set kale ati mo lati ejo yi koran e tun lo na double owo ati ogun ten la e tun lo lasi ki sa wa olon lo ni ko si nkan kan te le si npe ati duro fun olorun ni mini security e olorun ba si je security nkan e dakun iru eyan wo ni o de be eyan kankan o le de be o oro ta won keferi so ya won yahudi ati na sora so yi olorun ni yudahiuna qawla alladhina kafaru min qabl yudahiuna qawla alladhina kafaru min qabl olorun wa ni tori akoko wa aya ni pari e olorun wa so pe ni pari e la fe huwallahu alwahidul qahhar olorun le mi na ni alwahidu eyo kan soso alqahhar olubori olorun olorun le mi na eyo kan soso emi na si ni olubori wahadani lismani kathiru litiyani ba'da alkalami fi dhati llahi almuqaddasa àwọn orúkọ méjèèjì tá a mọ̀ sí alwahid àti alkọ̀há wọ́n ní tẹ́ẹ̀ bá wọnú alukùránì kì í wá báhùn ìsábà máa wá lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ń ròyìn ara rẹ̀ tí ń sọ bó ṣe rí bó ṣe jẹ́ àbí ìgbà tọ́lọ́run fẹ́ sọ pé èmi nìkan ni ẹ̀sìn ẹ má sin nǹkan míì mọ́lọ́hún torí pé ń tá a sìn ọ́ gbọ́dọ̀ jẹ́ kọ̀há tá a bá lọ sin makhuru a jẹ́ sí pé ọ̀lẹ́ ni àánú makhuru lẹni tí a borí ọlọrun sì lolúborí gbogbo tó bá ti yàtọ sọ ọlọrun makhuru nìyẹn gbogbo tó bá ti yàtọ sọ ọlọrun tọlọrun borí ni ọlọrun ní kọńtrò rẹ kò lè dára rẹ kọńtrò a máa rí bẹẹ sóràtò yusuf ẹja wò ọjọ bẹ aya 39 sóràtò yusuf aya 39 ọlọrun bá sọ pé yà sọ. Sọ́rọ̀tù Yusuf láti ń kà áyà 39 ọlọ́run ọba sọ pé yà. Sọ ilẹ̀ ìsíje ni àrùbá àrùn mọ̀tàfàrúnìkù làfọ́rìrùn láàrin láàrùwá ìdùn kọ́. Sá ti rí bẹ́ẹ̀ ẹlòmíì sì ń wà lọ́wọ́ dì sí nǹkan ńlá. Àyà mo sì fẹ́ máa rí ẹjẹ́ ń dúró ẹjẹ́ sílò fún yín báńkì ẹ̀fì ọ̀yà ẹ ti rí sọ́rọ̀tù Yusuf áyà 39 ọlọ́run ọba sọ pé yà sáàbà yìí ṣèjì àrùbá bùnmù tàfàrù ikú nà káyìrún ní àmìlà hùlùwà ìdùnnú kọ hààrù. Yà sáàbà yìí ṣèjì àrùbá bùnmù tàfàrù ikú nà káyìrún ní àmìlà hùlùwà ìdùnnú kọ hààrù. Súrà tó rà.
Surat al-Ra'd. Atun fe lo wo mi Surat al-Ra'd ayah 16. Surat al-Ra'd ayah 16. Atun ba ru enbe. Olorun ba so pe am ja'alu lillahi shuraka. Surah Al-Sad, ayah 1565. Surah Al-Sad, ayah 65. Bob and see Lodney Toba, Yawlo Ware, Majukuran and Lemati, Donutimbo. Toba and see Lodney Toba, Yawlo Ware, Rilubom, Koya. Mafikuran and let you feel Donutimbo, Maki. Toba Donutimbo, Yoya, Juba, the Lord, inshallah. Dear ni. Surah Al-Rad, Kabi Surah Al-Sad, ayah 65. Allah ma ba so pe so fun awon yin yen wa nabi so fun pe ko le inna ma ana munzir qul inna ma ana munzir ma inni la ilaha illa Allahu al-wahidul qahhar illa Allahu al-wahidul qahhar السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة Save your soul garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Numbers of Reality. À ń talẹ̀ bẹ́ẹ̀ ni a sì lè báyín kọ́lé sórí èyíkéyìí ilẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wa. Tẹ́ ó sì gbà kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù mẹ́fà péré. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ Save your soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ́ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédé iye tí wọ́n ń talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnà rárá sí Lekki Sea Port. Bẹ́ẹ̀ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira. Tí a sì ń tẹ̀yí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní 2.5 million naira. Documentation issue lórí gbogbo ilẹ̀ tẹ́ bára. Ilẹ̀ wa ò ní sàn fílìn títí yọ kùnùnù débẹ̀. Iná ìjọba débẹ̀. Bẹ́ẹ̀ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àní káyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn. Ló jẹ wá lógún ní Save Your Soul and Numbers of Reality. Ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn. Nílànà Ọlọ́run àti Ànábì Muhammad Sallallahu Alayhi wa Sallam. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú Save Your Soul Garden and Numbers of Reality. Àǹfààní bíi Save Your Soul Lagos Central Mosque, Save Your Soul International School, Save Your Soul Hospital, Save Your Soul Madrasa níbi tá a ti máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti Save Your Soul Technical School ilé-ìwé ẹ̀kọ́ṣẹ́ ìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save Your Soul Garden and Numbers of Reality office wà ní number 3 Ayégbàmí Street, Ikegun Folú Ìbẹ̀jù, Lekki, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-539-4728 tàbí 0901-482-5779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447-908-859-037. Save Your Soul Garden and Numbers of Reality. Ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. Òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run ọba Allah ò fi wò sẹ́ẹ̀ tí nídìí. Ká lè jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé. Ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa. Tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. Ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic medicine? Ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. Àwọn oògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú. Tí ó sì wú gbogbo àìsàn tí gbòǹgbò tí gbogbo tára fi dáṣáká. Bí Abatu Sauda, Black Seed Oil, Bowl Ibli, Miracle in Camel, ìyẹn omi ràǹkómi, Hell Water, Olive Pomace Oil tó jẹ́ gidi, Asuna Mixture, akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ jẹ̀díjẹ̀dí. Ní Asuna Islamic Medicine, àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ ẹnu tó ń bẹ o. Èyí tí ó tún palẹ̀ ẹ̀kọ́ mọ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà. Káyà ọmọ dun ni ẹ̀yìn ríro tó fi mọ èyí tí ó ṣàwòtá gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine. Àwọn oògùn ìwòsàn tí ò níye méjì inú tí mọ́ làáfíà tó ni lágọ̀ ara. Asuna Islamic Medicine wà ní Brooklyn Rise, SE231JL, ní UK, London. Telephone 0748083-9910. Asuna Islamic Medicine. Fún ìwòsàn pípẹ́ tí ò múni takuntan lọ́hùn. Allah ala dawam.
الإسلام والابتعاد عن الحرام. السلام عليكم بوكبو جماعة مسلمين القرآن لو فيه وويبه للوكو تابيلا يا أسوا شيري لجا هنا لباسو لكم وأنتم لباسو لهنا شبادي دوغبانينو يبقبوسي أما روغوين ميقيقون سنو يفهي غاقابي لوكو لايا نساكينا سلافي ماتريموني شسانا يرونو فاواتاكي إدا وادرو دي دي تان وكو تابي يا وني طولي طولو هاتاشي بلو يتوكا وديش الله محمد صلى الله عليه وسلم لانا سلافي يا تيوني عمولو مالا يبقبونو mojo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba won woko tabi wa ya loju ona salafiya ni bi kibi lagbaye e fi atupale ni pa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07 466 347 748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obirin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gberupin ti o yo ma re ni la se gudo gberupin to ba da sori le ilẹ ko ma ba ku tabi gbirugbin kirugbin sori ile to da gbogbo wa oni siyan lọlọ ba la ni sakina salafi matrimony se ni di dogba ninu igbagbo lo se pataki ọ̀pọ̀ ìwòsàn tí ó lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó ń fàságùn ara ẹni ló fara sí sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́lá muhammad tọrọ òun lójó yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fìwòsàn rẹ̀ tí nídìí àwọn prophetic medicine tó kápá àìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní chicago illinois ní usa àwọn prophetic medicine bí omi rànkómi wàrà rànkómi hell water blood seed tá a mọ̀ sí abatu sauda zaitun ruman zebi èso sanjabi tóbi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ ọdọtún bí rọkìọ tó dára fún ìtọ àtọjú ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì rheumatin tó kápá kòkòrò inú àìjẹ tòun tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹyọ kòkòrò tí bá wà rẹ ni jẹ àtẹyí tá a lè fara káísàì láti ilé ìgbọ̀nsẹ̀ prokio lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ wọn máa ń wú manpower ọgbẹyìn acv solution láfẹjẹ mọ fẹfẹ a tún máa fúnni ní rọrùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imuroi ló ń pakú ìmúnitì ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọwọ́ jẹ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní chicago illinois ní usa gbogbo ìpínlẹ̀ tó sọ usa rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé canada ẹ sá ti kàn sí aja vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 fún prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní àpè lọ́wọ́ kan. Ìmọ̀lúlà di ni táwa yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ, yóò ṣẹ̀rù ẹ̀ràn pẹ̀lú adìyẹ, yóò ra bẹ́là fún wòlí èké, màálù dúdú fáwọn àfa. Oya. Yaṣehu ni ó máa bá Yaṣehu ni ó máa bá ká. Ẹ̀yin kan le o, ẹ̀tún dàbí ọgbọ́n. Ẹ̀tún gbẹ̀rọ, ìrọ̀ yín ò jẹ́ àfà èké. Ẹ̀tàn yín ò jẹ́ ojú tìlà. Àwọn olódodo kì í tọ̀yàn. Bẹ̀fẹ́ dà lápáta, ẹ jẹ́ àgbọ̀. Bẹ̀fẹ́ dà lápáta, ẹ jẹ́ àgbọ̀ sẹ́. Ẹni ń wá wọn lọ, ẹ jẹ́ lọ jáwọ́. Ẹ̀ràn mélòó lẹ̀ pa nínú oyún. Ìríran yín ọ̀fẹ́ màá ní. Ìgbọ̀nràn ẹ̀yin ọ̀fẹ́ màá ní. Àti sọ̀rọ̀ yín ọ̀fẹ́ màá ní. Ìgbàlàlà omi ọ̀fẹ́ màá ní. Ìgbàlàlà omi ọ̀fẹ́ màá ló jẹ́. Ọlọ́run gbàdúrà wa.